otoni osinto osinto ko sirombe osento le duro sugbon iru yen ko ni won bere itan yen wa lati salaye awon bi a o se kuro ninu aye yi ti a o lo si ohun awon to wa ninu aye papa won pariwo nijo kan o korin ohun yen si jato ko si seni ti o gbo nipa orin na a le ma mo oko sugbon ko seni ti o gbo nipa e o ni eru yo ohun ba to n ba ran ti odu ati sun aku ohun nikan ni yara gbogbo e bi arele aku emi nikan ni yara gbogbo e bi arele eru yo mi ba bi mo ba ran ti ati orun ihawo lo ko si omo lakeji e kilode te ja te pari e kilode to fi dinu to bayi kilo le to be emi ro pe ogun ore se mi bi oni mo gbo pe won so pe o so bayi nipa mi ogun ota nikan ni o si se mi bi oni be bota re ba soro re laida sa mo lo nlo e sugbon bi ore re ba se o to ba soro re laida pe ko bi le re to ba ti wa le bi to ba fi pe ko se ko ki se big deal kini big deal ohun to le se oni wi pe ko gbagbe e ke si dore pada aye si nbe ni le odo agutan ewa ogo re npe o pe ma bo wole wole o elese wole sunmo larun o ore ko le sunmo o feran re o ese lo mu ya pa wa dagbere fese ko le mo bo se fe o bo lorun laja ko le roju re re tope alabi korin kan awa na mo ba ko ta ba ti ro di bayi tori pa awa na mo gbo record re as man like so o gorin to ba ko awa na ta ba bode ta ba di pe ode ta lohun o je morin tope alabi as mo ko ikan bayi adake dajo adake dajo ohun lo mo wa o to n wo wa wo kan ohun gbogbo ti a n ba ye se ohun lo da ojiji mo wa ibilese aye wa o atopin re ori gbogbo koro it says the nooks and crannies of your life he knows the end from the beginning don't ever dare him o le sare ju iku lo ko si si ogbon to le gbon ko dagba ju iku lo nitori iku yi gangan o se yiwa re pada nitori pe iku ma pa wa nijo kan o se yiwa re pada ko si nkan to le se si arogun e se ata fasoke yi dogori lalaro tori pe ori nu re o orokan re oroju re o ohun wo oloju kari aye lo ba mi edumare oba le wi le se oba mimo atare re kari aye lo ba mi edumare oba mo ni mola o mo oni o si mo ola koda lati oni lo ti mo ntan la o so olorun to ni oke ati ile to ba n gbo oluaye oluaye asape oro ni ko n tohun ba ja kristiani gidi ni yo mo pe o ko nkan loluaye olorun nikan ni je be ko si ogbon ta le da si ki ku ko gbagbe wa arakunrin kan iku kan list iku n be ninu iwe o si ko gbogbo oruko awon ti o pa o si ti n pa won bo o si ti ja iwe awon to ti pa list kan be ni owo re o lo si le arakunrin na okunrin na ni oruko re nbe loke tori e lo se gbale eya sugbon nigba to dele arakunrin olowo oloro yi arakunrin wa ri pe Mr. Ikulode o wa gbe aga fun o so fun iyawo e oni kan lo gbuyan fun iku won gbuyan fun iku won ro semo fun ku ase iku a ma je ka won sebe osiki won ba wa pa nla to da sinu e pe lawon bokoto to da ele to wa fi soba leyin re ni wipe
ora emu funku se si mo pe emu a ma ni alcohol die die nu ngba ti ku jeun tan iku ba memu iku ni mo fun ni tayin o tayin iku wa joko bi ku se joko o kan san gbagbe iku jeyan oyo iku jamala oyo iku tun je panla oyo iku jeran igbe oyo iku ba memu lo ba sun lo ngba ti ku sun lo iku gbadun ara e ni harun fa fo iparu ogun igba ti ku oji se ranti pe iku jeyan oyo iku jamala oyo iku tun je panla oyo a lo tun je ran ogbe oyo ani iku tayin oyo ni ku ba memu lo ba sun lo ngba ti ku taji iku ba wo pe arakunrin e ma toju mi o e ni pa mo e ni pa mo to le toju mi ba e ni pa mo lo ba lo sinu owe re lo ba ni yes now e ma gbagbe arakunrin yen ti pa oruko re ni number 1 sugba ngba to pare sale lo lo ofisi gba to ofisi sale the next person de lo kan ti ku de ma pa gba ti ku wa wo we iku wa ni to sele ni pe e ni pa ma yi mo o wa ni because of this man gbogbo awon ti ku kan in lo mu sale oni sale lohun ti bere oruko awon to hun o pa awon ku chief won si ti ko oruko ara won si isale won ti pa ti okere bi ku se debe tori pe o ko se man na lo tun wa ni owo sale lo ba lu pa ngba ti ku taji je lori ese re beje ara kun re mo toju mi ene pa mo ene pa mo to le toju mi ba ene pa mo o ba lo sinu owe re e ta kai de lori ese wa yes all eyes closed and all eyes bowed e mo gbagbe e ta ka teri wa ba fun olorun alaye ki se tori eni keni o jamo nkan kan olorun lo je ka ma jamo tori na e ta ka teri wa ba ka se di oju wa iru iku wo lo fe ku wa ni to sele ni pe ibo lo nlo leyin aye to ba mo be ko wi fun mi tori aye nlo ati ife ku fe aye ojo ori eyan nlo die die ilu kan lo wa oni sale lo won ti to ju aye lo afi ki olorun ko mu ade be won ku shift won si ti to ba wa ni bi to ti fa aye fun jesu bi ku se nigba ti eyan ranse olorun pe awon anfani tun yo sile fun o lati so wi pe jesu mo de wa gba mi gba mi ni agba tan so mi di omo iwo to wa ni bi o tin da nikan ja ogun adaja yi iwo nikan o le ja tan o ti e le ja rara ibo lo ti fe bere ibo lo fe pari e si ona kan wa to toka sorun ona yi ni Jesu Kristi oluwa ore to ba le rin ni ona yi o da mi loju pe wa se rere nibi kibi to ba wa to ba fe faye e fun Jesu ma fe ko nawo soke pelu mi bayi ma fe ko nawo re soke pelu mi bayi iwo na fe faye e fun Jesu boyo wa ni gbagede nita boyo wa ni inu auditorium boyo wa ni oke nbe yen ma fe ko nawo e soke pe mo setan lati fe aye mi fun Jesu mo setan lati fe aye mi fun Jesu ona kan to toka sorun niyan ta lo nawo ta lo nawo se ko si eni to nawo bi abare en to nawo ko ma gbese igbagbo bo nita ma gbese igbagbo bo nita iwo to ba nawo gbese igbagbo ma bo nita God bless you iwo to ba nawo ma gbese igbagbo bo nita ma bo ma bo Jesu nduro de o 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 ma sare bo God bless you ogo kan tuntun kan ti fe wonu aye e bayi a fe da o pada sinu ogo gidi ti a damo
a fe se atunyan ogo fun o ma jade bo olorun ebute yin yanju o lo npe o pe ko ma bo ti ko ba si anu ko le si yanju ma bo God bless you inu awon angel n dun tori iwo nikan ah won yo nitori aye e won yo nitori aye e won yo nitori aye e God bless you come eyin te wa nita e ma bo God bless you e ma bo e ma bo e ma bo e ma bo olorun duro de yin olorun duro de yin e ma bo e ma bo e ma bo e ma bo gbogbo eyin te wa nita nbe te wa nita nbe e ma bo o wa nita o mo pe bi Jesu ba de loni o le yege ma bo tori ko ba le yege na ni start coming start coming start coming so awon gele yin tori elese kan to yi pada carbon tori pe opolopo lo ti yi pada lati enu ana si aro yi lo si so pe mi o ni se be mo oluwa dariji mi gbogbo awon won yi ogo ni fun oruko olorun nitori aye won eje ki awa ti oku ta wa lori ijoko wa eje ka na owo tun wa soke nibi ta joko si ka so fun olorun on to so mo mi ati nti mo so mo ti o ni je kin ba ojoba nigba to ba de loruko Jesu Oluwa dana so won ninu aye mi everything that I'm holding on to or that is holding on to me that will hinder me from making heaven Father Lord set them ablaze in my life set them ablaze in my life set them ablaze set them ablaze onku to nowo yen ma bo ma bo ma bo Father Lord set them ablaze in the name of Jesus ma pe awon pastor I want to call on our pastor to come and pray for these wonderful souls I'm owing you I'm owing the three of you I'm owing you one CD each Can I have Exodus? Joba mi fun oni. Anyone tokan e ba mu nbe yen. Hallelujah. Amen. Jesus, Oluwa wa. I want to call on our pastor to come and pray for these wonderful souls. As we put our hands together for Jesus. Thank you Lord for this wonderful program. Father, we thank you. We bless your holy name. Thank you for what you have done tonight. Thank you for the souls you have won unto yourself. Lord, we ask this moment that you are going to uphold them in the name of Jesus. I pray for you grace to grow in him. The Lord release upon you in the name of Jesus. You will not backslide in the name of Jesus. Everything needed for you to mature in Christ, the Lord will release upon your life. Thank you, Heavenly Father. In Jesus' name we pray. Amen. Thank you very much. Without wasting much of your time, may I invite our mother, Our Excellency Deaconess Omolewa Ahmed. Let's put our hands together for Jesus. Okay, please note, after our mommy, all our invited guests, I mean our song ministers, will come up. So we'll round it up. Like, we'll round it off with high praise. Minister Itunde, Tunde Daniels, all of them will come. And we'll round it off with high praise. Let's put our hands together for Jesus once again. Praise the Lord. I want us to rise on our feet. It's time to pray. We are rounding up. We are rounding up. The Bible says, better is the end of a matter than the beginning thereof. If your neighbor is sleeping, please wake them up. It is time to pray.
The Lord gave me 3 words to speak into the life of everyone that is present here this morning. And if you can look beyond Omolewa standing before you and you look at Jesus, the author and our finisher, the finisher of our faith, next year you will certainly return with your testimony. In the name of Jesus. I want you to open your mouth and tell God, Lord, thank you for the privilege to be here tonight, this morning. Thank you for the grace to stand in your presence up to this moment. This is a moment that we have to take seriously. Remember, better is the end of a thing than the beginning thereof. Thank God for the privilege to be here this morning. Thank God because you are not returning the same. Thank God because your basket will be filled with testimony by next year, mega praise. Appreciate him for his faithfulness. Thank him. Thank him. Thank him. In Jesus' excellent name we have prayed. Olorun Baba Lola Dide Jerry Arare Momo Otun Le She Juti Bani Lo Olorun Baba Lola Sand
Bire ba koni Ikon la tite fun koni Ka ma tora wa je Baba ju baba lo ti ori ofe ti mo ri gba Olorun apostle Ayo Joseph Ayodele Babalola Olorun ma je mu igbedide ibi ti mo ti ri anu gba gaga bi o ti pa lase fun mi pe ki soro si inu ipe ati iseda awon eniyan wonyi gaga bi ko ati riju Olodumare mo so loruko Oluwa Ije gbogbo ire ti e ti ri gba gbogbo eni to nbe ni abe ohun mi ni iseju yi loruko Jesu e o ni padanu e gbogbo ohun ti e fi sile nile to je ohun ibanuje ati ekun to je ohun ipayin keke ati ohun ti o poruru okan yin loruko Olorun alaye nigba te o ba dele oro ekun yen o derin mo yin lowo nitori ti e wa mo so gege bi eni tori ore ofe gba gege bi alase aya gomina ipinle Kwara mo ni ire ile Kwara yi loruko Jesu wa ni pinu e
bun mi ni iseju ati wakati loruko Jesu gbogbo on to ti sonu ko wa ori e gbo adura yen dada bi oni ke wa ri o o ni ipele ti olorun sore fun yan to je wi pe ire lo ma nwa ni ri mo wa so loruko olorun alaye nibi ti o ti eto si nibi ti atile ti so wi pe ko ti eto si o pe ton ba ti en pi ton le mo mu ko le kan sugbon nitori pe o nbe ni abi ohun mi ni asale yi ni owuro yi mo ni gbogbo ire to to si o ko wa ori loruko Jesu ko wa ori gbogbo eyan bi omo to wa ni bi egbe owo yin soke ni gbolohun kan mo fe ke so fun oluwa emi o mo to ndamu si lori omo yen emi olorun lo ni kin gbadura ifun yin sugbon mo fe ko fi enu re la enu re ko so fun o inu osu kefa odun yi mo padanu mama to bi mi lomo o ni adura to tin gba fun mi lati ogun odun wi pe inu igbekun ti omo mi wa olorun tu sile a ma wa so fun awon eyan pe olorun ma gbo omo mi fun mi oluwa ni ki so fun awon ipi kan ni bi bai lale yi itan yo ni dabi ti mo ni o nitori pe mo ni jade ton laye kadua e to gba gege bi abi amo to ba wa nbi ni seju yi olorun fun mi ni ore ofe yi pe ki ko gba adura yi sora re nu siwaju oluwa so pe oluwa lori omo ti mo ndamu si ma je ki jade laye ko to gbo won adura mi e so adura Jesu oluwa wa Jesu oluwa wa e ma ja so anfani ati akoko inu ohun ti mo so oye yin aka itan kan ninu bibeli a pe okunrin na ni Naboti Naboti yi o ki n se elese won ditemo ni nigba ton fe ditemo olorun to mo pe o na ni won fi ditemo won ni won mo ko ma n gbadua won lo mo won mo ko feran olorun won si ditemo sugbon olorun gbe ja e awon lojo ti olorun se oju wa si bibeli e ni gbadura ru e na bo ti ku ton ko olorun to gbe san e eyan bi amo se ngbo na bo ti ku ton Olorun to gbesun e mi mo di t'Olorun fi ni ki ma fi experience mi so fin ojojumo ni mo sunkun ti mo ma so wi pe Oluwa to ba ye ko fun mi ni opportunity ni o fe ki mo ni wa laye sugbon ti peju mo fe ke lo si waju Olu e gba adura ti mo gba emi o mo to n woju Olorun fun o ti e le ma je lori omo o le je abayori kan lo tin reti mo fe ko lo siwaju oluwa ni seju yi God is a God of times and seasons. I don't know why he asked me to share this with you this morning. If just one, all you need is a minute, I want you to go before the Lord. Ma je ku ton kadura mi to gba so fun oluwa ma je ku ko to gbesan mi oluwa gbesan na bo ti lo to amo ti jade laye gbogbo awon to pa ton ditemo gbogbo mo na jiya amo ofura re o si nbe lati ri iya to je won so fun olorun ni owuro yi oluwa ma je ku ton ko to gbadua mi ohun ti mo fe yi olorun ma je mu se fun mi ma je ki ku ton ko to gbadua mi lori omo yi je ka dua mi o gba saanu fun mi saanu fun mi so fun olorun mi modi to se ni ki gba ka gbadua yi ohun to n po gbe fun yen ohun to n le pa re yen ohun to n sare fun yen the bible says there is time for everything asiko n be ti asiko ba ti lo you can't take it back adura yi o n se fun gbogbo wa ta wa lale eropo to wa awa ta ku ilanire yi mo fe ko so fun oluwa
boya fe gbeson re loro ra ota re ni oluwa ma jo gbaju ko to gbeson me ma je ki n jade laye ko to gbeson me ma je ki n da labo ara ko to gbeson me so fun oluwa ma je n jade laye ko to gbeson me sanu fun mi olorun nitori pe mo wa ni mega praise 2016 o ti mo okan mi po ngbe yi feri le mi lowo feri le mi lowo feri le mi lowo no mi je mi nu oyo go mi je ko jade to mi wa asiko mi re oluwa sanu mi mo ti wa yin ranti mi si rere oluwa ranti mi si rere ma je jade laye ko to gbeson mi so fun oluwa so fun oluwa so fun oluwa anfani to yato lari gba lowuro yi so fun oluwa ere ti awon to man duro niyan ti pade fin pari so fun olorun alaye ma je kuko to gbeson o gbeson laboti looto amo ti kuto kori mo oluwa sanu fun mi lori o ti mo reti Jesu Oluwa wa Jesu Oluwa wa mo fa ko tun gbadura yen lekan si seri e Olorun gbeson laboti o awon to ditemo won pada ku o amo ki lo ja mo fun e wo me si fobet o ti le je pe looto a pada ranti e a si mu da afin oba emi o fe ru ore be ko si ton ba ma juwe e ko de lomi o ni moruko e ton ba ma juwe wa ni se ranti boy aro to ma jeun pelu governor yen to ma jade ta lo fe ru identity yen mo fe ke mi mo boya oye nti mo nso ye yin there are awon mi asiko ti o to Oluwa ni mo fe ore ti mi. Olorun ma je mi fe je ninu gege bi alabo ara. Aro ti me si fun beti lo to a ma ro ni. It does not sugun aye eyen ko ku ko o ti put comma lori glory yen. Ko si bo se joko ti oba to won ni boy aro yen na ni. So fun Olorun ni asale yi se. Lasiko to ye mi oluwa ire temi mu le mi lowo asiko to ma ye ogo re ninu aye mi mu le mi lowo ba olorun soro so fun oluwa mo wa ni waju re lori awon omo mi se ma je ndoku tokan to bere si serere ma je ndoku tokan wo won to enu ma je ndoku tan ko to tesi waju laye sanu mi loju aye mi je ki fowo mi sise mi bibeli sa so wi pe oni e wi fun olododo oni yo dara fun nitori pe yo jere ise owo re so fun olorun ni wo to mo wi pe aye re pe o si ti fa aye re fun kristi ni toto oluwa loju aye mi je ki jere ise owo mi ni rere bibeli so pe yo dara fun mi oni won o si ri ere ise owo mi so fun olorun alaye ni owuro yi oluwa ko nse mistake pe mo wa nbi diseju yi nitori pe o fe yanju oro aye mi ni olorun ma je mo sanu fun mi ire mi to pe orun ko file mi lowo orun ko file mi lowo orun ko file mi lowo lasiko ti o ye mi ti o ye ogo re ma jo peju kin to ranu gba oluwa sanu mi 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 ba Olorun soro bere si ni dupe lowo Olorun fun ore ofe ati anfani tori gba wi pe Oluwa o se nitori wi pe aye mi ti gba o ti gba ona tun
ba olorun soro pe o se fun ore ofe ati anfani yi dupe lowo olorun wi pe ire re yo tu o lowo o si ni ya labo ara ko tori re igba ba olorun soro dupe lowo olorun nitori pe ko ki se mistake ohun lo fi wa ni bi bayi dasiko yi nitori pe olorun ni n to fe se ninu aye re ni adupe olorun ma jem fun ore ofe yi nje bi ati wi ni eti yin gege bi ati pa lase fun mi loruko jesu ninu gbogbo aye ati ipin to ti kepe yin ni owuro yi oluwa je wa agbara yin olorun ti ma gbo adura ni mo si duro lori ma je mu oro re wi pe eyi ni dani loju ta ni ninu re wi pe ni gbogbo igba ta ba kepe o gege bi ife re tin se oro re oni o ma nda wa lo mo so loruko oluwa gbogbo ti e ti ba orun so loni loruko jesu e o re si adura tabari ba lokun pasia koko yi ta ti be lowe ko duro sona yin labi ori ofe ati anu ti mo ri gba loruko jesu christi onu esin ko la mo ni laipe laijina a wa ba yin gbegba ope atope olorun ma je mu jesu agbara wa loruko jesu wa sami to nagbara o tori won ni ese ki ko ere asarele loruko jesu you can do better than that loruko jesu mora ase ati agbara jade olorun to ti wa ki aye to wa olorun ti ko yi pada ti ko si sun ko to le papo reda lekun anu ti ko si fun ori tori pe o wa dupe labe ise iranse awon mama wa bo lekun anu ti ko si fun ori ti ko si fun enikeni ninu iran re ami la meta yen ma nagbara o loruko jesu o ya ko si fun o oku merin mami se o nigbati solomon te pepe ope olorun de fun ni open check oni ko bere ohun to fe orun de approve and it came to pass in his life to ba ri be ireti mo mo wa ti sufo loni ati ti gbogbo awon eniyan olorun ti sufo ami meje ni number 2 mami se o gege bi won ti so ni rere ye loruko baba ati ti omo ati ti emi mimo oya yo ri be number 3 iru lekun ti ko si fun ori ba won kan ba debe lekun yen ki si ore ofe wa o ore ofe wa o ore ofe wa o emi o mo nkan pupo nti emi o sugbon ase ni olorun fun mi ko si bi mo ba ti so be lo se ma ri ore ofe wa o won lo olorun fun momo wa yi ati okan ti o gboro lati yin olorun labe ore ofe won ni gbogbo wa yi wa wa ajo yin olorun kino wa fe lo le lowo ofosi ase kan ni okunkun fi da odo ami marun gbo oju orun ni won ti pade won si soro aye ede do soju kan olorun de ni keni kan te pepe ope ka jo yin ohun ko n si lana fun o kino tun do de ase olorun ni mo fi soro jade wa haimu kurika sidi gbogbo lekun saju akoko yi ti ko si fun o tori pe o te pepe ope oyin olorun labe ise iranse awon momo wa yi ami la marun mo fe gbo lenu re gbogbo lekun to ko ti o si oya ko ma si oku meji oni oni olutọ to mọna julọ lati oni lọ gbogbo bi ti awon mere o ba ti sorire oro ti o tenu won jade ti o korire ba won irin ti won rin ti o so won do lorire igbese ti won gogbe ti o soro re dayo bo ti se se o fi roju tu e
ya haikimu kuri kasira hairimu bo latonilo awon nkan wonyi ami meta ko di rorun fun o ele karun kin to fi ore ofe olorun kin to fi gbogbo wa le ore ofe olorun lowo egbo o bi e ba fi etan ba olorun lo olorun yen ma ba orin pelu etan yen ti o ba yi pada si olorun olorun a yi pada si o eyen ka bibeli yin dada o awon to foju di olorun wa ni awon kan se bayi olorun binu si won o leni kan huwa buburu o no lo wa si fi arun ti ko se wo o fi baja ti a ba ti wa ru pe jopo bayi ta di otun wa ma di otun lo si ni e ma fi owo yin kan wa imo e ma si yako leyin olorun ma gbe enikan ni lese ma si fenu ba teni keji je gbogbo nu kan won ti a nse olorun ti ma njade si wa olo ti ma npade wa ninu e lo ti yo wa ninu ewu ninu e lo si ti fi wa kale fun idamu loruko Jesu Christi ti Nazareti ami mesan lo ma se iwe orun apadi ti satani koruko awon to fe da loro ikeyin si bi oruko re ba ti wa nbe tele tori gbo wa nu pago yi ati nu pejopo yi gbogbo wa ti a sa mi mesan yen ati mi ti mo soro ninu iwe orun apadi oruko wa o ku nbe tewo re mejeji fun ore ofe ije ki ore ofe ti baba ase olorun ogago ki o darapo ma aye re mama wa yi gbo oro oluwa lati enu mi je bi oluwa ti nbe bi emi re ti wa gbogbo ipa to ba ti ndide lodi si o loruko Jesu won ma subu ipa ti mo ti koko ba mo ipade ni igbesi aye re ti jo mi loju awon eyan to ba ri ru anfani ba igba won ma ni igberaga igberaga ki si je ki eyan gbadun won bi eyan ba ti ni igberaga ti o le teri ba fọlọrun emi we appreciate won gbogbo to ba ma ni ko ma boju to re sugbon mama yi mo ri ninu e pe o wa aye fun olorun lati ma gbe olorun ileke by her stage she should be ashamed of Christ kujuma ti na ma to ma poruko Jesu mami pelu mo teto yi nitori pe iwo mama ire ara re sile fun olorun ogago gbogbo bi to ba de ye ko gade laye wa gade be ipa awon ase ni lori ika eniyan awon alaroṣe bi loruko Jesu ko ni kayin baba wa ti olorun fi sade lori yin anu olorun ogago ko yi won ka ogbon titun imo titun oye titun loruko Jesu olorun ko ma fun won gbogbo ti olorun ko le eyin mejeji lowo ati dile yin lapapo ko ni baje abawon o ni ba yin gbogbo eyin eniyan te wa sami e gbo ibi te ba de latoni lo e ma rona lo lekun anu ati ori ofe ko ma si fun yin gbogbo adua tan ti gba fun Kwara State emi mo ko fase si Kwara awa won ti tudo ati fi opolopo wakati afi yin olorun labe ise iranse awon momo wa ati pe olorun ninu aye won wa gbo olorun si awotan ete ti nbe lara namani ono o si osaka kama afi olorun nla yi awa ti sin o a se ti yin o Kwara emi mimo oya sawote gbogbo agbára tó bá fọhùn lòdì sí ìpínlẹ̀ olúwa kó tẹ́rí wọn bá lábẹ́ ìṣàkóso àwọn bàbá wa gómìnà wa yìí lórúkọ Jésù ìrọ̀rùn kó máa ṣẹlẹ̀ ìgbà wọn ká mọ̀ sí rere títí láéláé Kwara kó máa rí rere ògo ní fọlọ́run lókè ọ̀run ọ̀nà tí ẹnìkọ̀ọ̀kan yìí ti wá ẹ ò ní farapa o gbogbo ẹyin tẹ́ tún máa wọkọ̀ padà sí ìlú tí ẹ ti wá bá wa yin ọlọ́run láyọ̀lẹ́ ó padà délé àwọn èyìn ta tún fẹ́ fi land ẹ̀ hope ẹ̀mí mọ́ darapọ̀ mọ́ ògo ní fọlọ́run lókè ọ̀run ògo ní fọlọ́run lókè ọ̀run àmì mẹ́sàn-án tó lágbára lórúkọ Jésù Kristì olúwa wa ẹ
A quick announcement. The owner of this car, registration number 88750BDU. We need you to go and repark. Okay, ladies and gentlemen. This praise is not meant for everybody. It's just meant for selected few. And to take us, may I invite Tunde Daniels. Tunde Daniels. Minister Yetunde Are. Honey Drops, please. Bola Discovery. Oluwa Toyin at Digide. Please come, please come. Please come. Daraibo. Sister Bola Discovery, join them, please. Join them. Join them. Hallelujah. Hallelujah. Emi koleshe kemi mayi oluwa o. Emi koleshe kemi mayi oluwa o. Baba mi lo je Olorun agbalagba. Baba mi lo je Olorun agba oye. Emi ko le se kemi mayi oluwa o. Hallelujah. Emi ko le se o. Emi ko le se kemi mayi oluwa o. Emi ko le se kemi mayi oluwa o. Baba mi lo je Olorun agba oye. Emi ko le se emi mayi oluwa o. Hallelujah. Jesu ni ko ni mo ni ni baba. Jesu ni ko ni mo ni ni baba. Jesu ni ko ni mo ni loluwa. Jesu ni ko ni mo ni ni baba. Yeah.
je ni gbogbo wahala o ni ka ni yo bi lehun lori o ni wa lo ibado ilawo oguro o ni kan la re wa ti o to e o Jesus o ma ki e Jesus o ma ki Jesus, you're my king. Oh, Jesus, you're my king. Your life is me to sing. Your life is me to sing. I praise you all my day. I praise you all my day. You're perfect in all your ways. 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 Hail, hail, Lion of Judah. Hail, hail, Lion of Judah. How powerful you are. How powerful you are. Hail, Lion of Judah. Hail, hail, Lion of Judah. How powerful you are. How powerful you are. Hallelujah. Come, let's praise the Lord. Come, let's praise the Lord. Praise the Lord. Whatever, never, my God is the same. You never change. From eternity to eternity, you'll be my God. Baba ma kuse, baba ma kuse, baba ma kuse,
I love you.
Lord Jesus, glory be to your holy name, Father. Thank you, Lord Jesus. Glory be to your holy name. Come on, let's rise to our feet and wave those hands to Jesus. Omnipotent, omnipresent, the helping time of need. God of mercy, God of solution. There is no one like you.
We worship your majesty. We give you all the glory. We celebrate your majesty. Thank you, Lord Jesus. You are worthy. You are the Most High. You are worthy. No one like you. Orimi Shehu. Aji kwa joy kuda. Okolongo e da se gandogo.